bí mo lè lo ohun tó jáde lára yín náà. Ayé kọ́ da ju ti wa lọ. Àwa ti dàgbà báyìí. Ayé àwọn ọmọ yẹn wọ́n ti dá ju ti wa lọ. Nígbà tí orí wọn àwọn ẹgbẹ́ àwọn náà ni wọ́n bàbá òun ní sáájú ti wa lọ. Ká ní wọn lọ. Òun ò kó lọ́wọ́ Ọlọ́run gbogbo àwọn tó lọ́wọ́ yín púpọ̀ gbogbo èso ẹ̀ka àti yín náà jáde. Òdúpẹ́. Eléyìí ò ní jẹ́ olóríire nìkan. Ìjọ lọ́wọ́ lẹ́yìn. Ní owó sàpà ẹ̀tọ́ bí aṣíwájú tiẹ̀ náà lọ́kùnrin yóò ní lárí tu ọ̀nà. Lórí tí máa dọ̀rọ̀ èèyàn rú ni pé káṣíwájú ọ wà kọ́rọ̀ lọ́wọ́ ti da. Jésù máa jẹ́ àríwú rẹ̀. Ọlọ́run ní járíwú rẹ̀. Ọlọ́run ní járíwú rẹ̀. Gbogbo tí lòun pátá Ọlọ́run ó ṣe. Ìyá lọ́rọ̀ ọmọ o. Ọ̀kí ìbárú. Ọ̀kí ìbálà. Ìyá lọ́rọ̀ ọmọ o. Bàbá mi Ọlọ́run jẹ́ ká gba àyàn ọgbà. Ọmọ mi Ọlọ́run jẹ́ ká gba àyàn ọgbà. Gbogbo mo ti wá lọ́gbó ní ìyàwó òun. Kọ́lọ́ lórí bẹ́ẹ̀ lómi náà. Lórí kì í ṣe gbogbo èèyàn ló lè ṣàdúrà pé Ọlọ́run jẹ́ ọ́ dáa fún mi ìyàwó mi lọ. Torí bá dé òun a máa dé.